an so loni e ma ja gbagbe Oluwa ni gbo eni tin nawo re tin fin tako t'Olorun atanabi e ma na ameka ba ma gbeyin ni e si lu si ni eni win ni ewo ni osele nbi ntan wi Allahu akbar Allahu akbar Allahu akbar kabir na ku to dupe f'Olorun p'Olorun si o muslimi mi dupe lodo Olorun e da kun eyan omo iya mi Nigeria ka pada wale gbogbo ile ita n wuye ko je ko fa wa na gbogbo yin te na wo yin te fin ba Olorun atanabi te n ba sunna ja abore l'Olorun wi fun yin o ese eni tin ta ko t'Olorun in ba buhu re ra in bu sahaba mi in ye ye gbogbo opile esin iru re la sponsor lori program live and some millions upon millions baba pe yen lo e ma donate millions upon millions wan ton tarifu na o ko si ru yin loju an ba yin soro nkoran eyin na npe e mo pe n desin ru olon ni e ma na o abama ni ogbe yen fun yin o ke se pe oro alquran ni Anas ibn Malik rahimahu radiyallahu anhu ngba tin juwe annabi oninu ta ma annabi si ne pe lam yakun fahishan wala mutafahisha annabi se loro bulenu ke buya awon makan bi won buya ni won deyan loni lawon yan ra won maka won ko masalasi fun won won ra moto fun won tori pe won leke bu won mayan bu won maintain se t'Olorun ati ta annabi bu gbogbo yin abama ni ogbe yen oro alquran ni emanna wasfasa yunfikunaha lo ki aya idada nu suratul anfal lo wa oluwa ni bi won tin na america ta won regret ni you are coming to regret e si le win ni ogun te n bo l'Olorun ata nabi jayi kala eni ko win ni eri ama gbogbo nte ba na abama ni o je fun yin al imam al bagawi won lo ni di to fi so kale aya ta ke fun ra wa on pe awon ti n fowo won bo l'Olorun ata nabi ja abama ni o gbeyan oro won won o si le win ni rogun ni won lu si e o le pe o le ya gbẹn ti n ba sunna nabi ja Nigeria na a n se wa si fun won na won elomi o rewo re nasi bi n to da mo abi pe sahun sunna yen gbogbo n te ba need lati ba sunna nabi ja وسينفقونها ثم تكون عليهم حسرة ثم يغلبون والذين كفروا إلى جهنم يحشرون قال الإمام الكلبي والإمام مقاتل رحمهم الله أفاوا أكبابا قويني أما أكبافون تفسير والكلبي مقاتل وان انتيايا يسو كالي أما كوني مجي لك اللهم باوينو آيائي wọ́n ka kọ wọn abuja lílọ̀gá wọn ṣẹ́yìnbá àti ọtúbà ọmọ bàbá kan náà ìyá kan náà ti rọ̀bí àbí nàbí ìhùwà múnábà ọmọ alhajjaj àti àwọn tó kù nù wọn kọ́dà ara àwọn tó padà di mùsùlùmí nù wọn náà gẹ́gẹ́ bíi hakim ibn hizam àti ẹni ọjọ́ ń kọ́ ànábì gan-an alabas ibn abdulmutalib rọ́bí allahu anhu kila mejeji layi bo ko bu pe e ma nawo yen si ka ba ma leyin eni kini won wa de be woni ni jogun badiru njo t'Olorun se pin ya ro atododo awon eyan to fe jade lo ja Olorun ata nabi logun njo na elomi pe ah emi olowo kila ma je awon mejeji layi won duo pe ma wori beyin na ti nduo loni be gbogbo nje oba na won se muhammad yi awon ba kale bi won na ti n wi loni alimamul kalbi la mejeji layi ni won gbowo kale gbogbo ojumo eni kookan won rankunmi mewa mewa ni n pa loju ona nu lati bo l'Olorun ata nabi ja n fun awon ta ni lo n je awon ti won lawon n lo ba anabi Olorun ja edakun eja ma taji itapo fawa musulumi to yo ko wa leko lórí àwọn táyà yìí sọ̀kalẹ̀ ni wọ́n náwó wọ́n nára ọlọ́ni fasa yóò fi kúnà àìmọ́ náà ẹ̀ náà ọmọ tẹ kúnà aléhìn hasara àbámọ̀ ni ọgbẹ̀yìn ẹ̀fún yìí
ọgbẹ́ yẹn fáwọn abujali abu abu àti mọ́túbà àti ṣẹ́ibà àti gbogbo wọn bó ti gbẹ̀yìn ẹ̀ fáwọn tó ń ná fógun ọdún láìpẹ́ yìí náà àìbọ́lọ́wọn àtànẹ́bí jàkáwìn ni torí náà dákun jàmá mùsùlùmí àkórí ọ̀rọ̀ wa ló nínú o pọ̀lọpọ̀ ọ̀rọ̀ téèyàn ń gbọ́ téèyàn ń rí gbígbà táwọn èèyàn kí alukurani tí wọn ò mà tán wọn ń gbowó kalẹ̀ gbé wọn máa fi tako tọlọ́hún ẹni tí ń tako súnà tí ń bọ́ àwọn àlùfẹ́ẹ̀sìn ọ̀ràn mẹ́kà ọ̀ràn mẹ́tò fún ọ̀n kọ́lé kéwú fún ọlọ́mọdé aṣọ́wò tí ó bọ́ sádánù alukurani ládánù nírú òwò bẹ́ẹ̀ kò pé kò pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo àwọn universities wa mss nìkan là ń gbọ́ ní university campuses tẹ́lẹ̀ àwọn kan dìde pé àwọn mss ti dún súnà wọ́n wá ń sponsor komsan wọ́n ń sponsor timosan amasan tó tún kù wọ́n ń fọ ìjọ ọmọ mùsùlùmí hata at the university level ẹ wà dé campuses kò sí ọfẹ wọn nù campus ní àjọ university mi ò ti lọ àwọn tẹ ń bá lóṣùṣù ọwọ tẹlẹ lọmọ mùsùlùmí nínú masalasi wọn ti máa jà timsan komsan bọ́dì kan tí o fẹ́ recognize tẹ́lẹ̀ ní mss gbogbo ọmọ mùsùlùmí tó bá ti wà ń lé ìwé bọ́sàbẹ̀rẹ̀ muslim student society kò sí táwọn kan torí ẹ lọ dá sánù sánù ilẹ̀ ju pé mss dọ́sùn náà nígbà sponsor ti jà ní muslim association timsan kọ̀dìríyà muslim society ẹgbẹ̀rún ọlọ́run ẹnikẹ́ bọ́lọ́wọ́ àtànẹ́bí ìjà kó ń wí ni ẹ̀rọ onúṣà yà alukurani yìí torí náà àwọn examples tá a mú wá yìí ó tó fún làákà yìí gbogbo bí wọ́n bá ti ń tì wọ́n náà lọ náwó síbi wá takotọ́ ọlọ́run fúra o ọ̀nà ọkà bàmà ni o ogun téèyàn sì ń wí ni tí ìlú sì ni ọlọ́mọdé àṣàṣedàn dú ànsẹ̀bí ìlẹ̀lá kí wọ́n fi dínà tọ́lọ́run àwa náà la bùn wọn lówó wọn sì tún máa ná lẹ́sùdù ànsẹ̀bí ìlẹ̀lá láti kọ́dí tọ́lọ́run láti tako tọ́lọ́run àti tànẹ́bùà muhammad sallallahu alayhi wa sallam olúwa wa ní kí wọ́n lọ mọ o fasayunfi kúna ha ẹ máa ná bẹ́ẹ̀ ti ná ẹ sì máa ná fún mẹtẹ kúnà aleyhim hasra abama ni ó gbẹ̀yìn ẹ̀ fún yín allahu akbar ثم تكون عليهم حسرة ثم يغلبون بابا ما باغبن يفون يتا غبن يتا ناو يتا فين تاكو تولون واتو جيسيري تاكو سنة ولو الله ما نا اما ما باب ادناو اباما يغبن يفون رولون ني انو سورة الانفال ايو نكاكو ثم يغلبون الله ليه لبوري او الله وبوري ẹnikẹ́yẹ bọ́lọ́hún jà kó wín ni ẹnikẹ́yẹ tako tọ́lọ́hún àtànẹ́bùà muhammad sallallahu alayhi wa sallam ẹ lọ béèrè tán fún mayu glabun olúwa ni ẹ máa wò wọ́n ran à ń bọ̀ wá ni à ń wín ni wọn wọn ò lè wín ni wọ́ yẹn ọ̀ ń bọ́lọ́hún àtànẹ́bìjà ọ kábàámọ̀ owó tó ọ̀nà ọ̀nà ṣòfò fún mayu glabun odi méjì pabambari ẹ wàlladina kẹfàrú ilà jahannama yọṣàrún àjahannama ń dúó de gbogbo yín tá a kò yín jọ síbẹ̀ àwọn kẹfẹ́rí bí wọ́n ti rí nu ìwọ mùsùlùmí tó ń wù wá kẹfẹ́rí náà ń kọ́ gbogbo ẹ̀ ń bí ẹlòmíín náwó tiẹ̀ sí lónìí òun níbi tí súnà nẹ́bí ò ti ní gbé rí wọ́n bá gbọ́ pé ẹnìkan ń tako tọ́lọ́hún ń bọ́ àwọn sọ̀hábí ànábì ń fi ẹnu ba hadithi ànábì tó ṣe pé more than half of the provisions of our religion ibi á ti rí nu ń pé wá bí ayé hadithi ń bá dàwọ́ hadithi wo lẹ́tú nídi wọ́n sì máa sanwó live program fún wọn lórí tẹlifíṣàn fasayunfi kúna ha ẹ máa ná fún matakuna aleyhim hasra ọlọ́run lábàámà ni ọgbẹ̀yìn ẹ̀ fún yín sumayu glabun ẹ lè wín ni ọlọ́run láwa láwín ni ọ̀rọ̀ àwọn ọlọ́run ni ó borí ó lè pẹ́ lójú ẹ̀yàn ọmọ ànẹ́bí ádámà olúwa ní yọ rí bẹ́ẹ̀ sumayu glabun bẹ́ẹ̀ bá wa jáwọ́ ń bẹ́ẹ̀ wàlladina kẹfàrú
ila jahannama yuhsharu. Ah oro Olorun oba nla nla yi o ye ka wa muslimi ogbo yi. In the light of the happiness current and in the modern world, kini se le laye temi re wa igan ai ai ti so kale nisin o le legberun odun fa alquran ti o ni ti ogba na mu ogbo ni mu yo bola mu ogbo wo to ti ma alquran ke dakun lo mura oro nla nla alquran fun muslimi o ma ka o ma dupe lodo olorun pa alhamdulillah to se mini muslimi